Hallelujah. Praise, praise, praise the Lord. Amen. Amen. Ni oruko Jesu. Ni oruko nla ti Jesu. Olorun emi mi ma ise. Olorun emi ma gbe yin ga. Olorun emi ma se yin loba. Ajinde wa ti yi wa. Olorun igbala. Olorun emi wa, Olorun aye wa, Olorun irin ajo wa. Olorun ta gbekele. Olorun ta feyinti. Olorun ta ni loruko Jesu Oluwagba ope wa. Ni oruko Jesu Oluwagba iyin wa. Oluwagba ope. Oluwagba iyin. Oluwagba ope. Oluwagba iyin. Olorun tun toju wa. Olorun tun toju wa. Olorun tun toju wa o se o. Ogulu yeyin Olorun toju. Olorun abu wa. Olorun tun pelu wa. Olorun ijinle ife. Arugbo ojo. Olorun emi awon wuli. Ijeri awon ajinrere. Olorun atileyin wa. Jesu gba ope wa. Oluwagba iyin. Oluwagba ope. Fun ojo mewa oni o. Odijo mewa leni ta ti bere pade adura yi. O se alatileyin wa. O se olori wa. O se oludamoran wa. Oba to pelu wa. Iwo lo nba wa se. Iwo ni anrowo agbara re. Anrowo iyanu iwo Olorun. Ojuju ti wa. O ja gbere tiju. O ja ko ta o pa kadara wa da saida. O ma se. O go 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 lo ye iwo Olorun. Jesu gbope wa. Oluwagba iyin. Oluwagba ope. Oluwagba iyin. O ma se. Tori iyanu oni to nbo yi o. Iyanu to nbo ninu aye wa. Iyanu to nbo ninu ile wa loni. Iyanu to nbo ninu ebi. Fun leta ayo ta wa eniyan won yin gba bayi o. Oluwo ma se oba to nfun wa ni leta ayo. Ati n gba leta ayo bayi. Oluwo ma se fun leta ayo ta n gba yi o. Oluwo ma se o loni ile yin eyan won yin gba leta ayo. Oluwo se Oluwagba ope. Oluwagba iyin. Fun iwe ayo to fi le enikokan wa lowo. Iwe isegun. Iwe isegun. Iwo lo ko iwo lo tun fi le wa lowo. Ogo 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 loruko Jesu Oluwagba ope wa. Oluwa gba iyin. Oluwa gba ope wa. Oluwagba iyin. Iyanu ni mo mo nwo yi o. Olorun iyanu o ma se o. Fun iyanu lati o sele laye wa loni. Ti o sele nile wa. Ibukun ara ati temi. Eyi ti o je ti awa eniyan won yi loni. Loruko Jesu Oluwagba ope wa. Adupe pe o ti segun loni o. Adupe isele adun yi o. Adupe eti gbo rere yi o. Loruko Jesu Oluwagba ope wa. Oluwagba iyin. Oluwagba ope. Oluwagba iyin. Tori a o gbo iroyin ayo. Tori a o yan Olorun logo. Tori a o gbigba ope loni yi. Loruko Jesu Oluwagba ope wa. Ni oni ojo kewa ipade adura yi. Adupe pe iyin logo yo je ti eyan Olorun. Adupe pe ola nla yo je ti yin. Adupe iyin ayin tun yo je ti eyin Olorun. Ni oruko Jesu Oluwagba ope wa. Oluwagba iyin. E je ma dupe lowo Olorun. Ma so fun Oluwa wi pe Oluwa mo dupe pe ma gbo iroyin ayo loni. Eyin eniyan kan wa nu pejopo e o gbo iroyin ayo loni. Ko ti e si ni ohun ti Oluwa wi ni. Oluwa mo dupe pe ma gbo iroyin ayo loni
ati mi ati idile mi o ya adura ope ni oruko Jesu ni oruko Jesu ni oruko la Jesu Oluwa mo dupe Olorun aye raye mo dupe pe ma gbo iroyin ayo leni ati mi ati idile mi Oluwa wa dupe tori pe loni awa yo gbo iroyin ayo Oluwa ma se tori iroyin ayo ti kan mi tori pe iroyin ayo ti wole mi tori pe mo ti n gbo iroyin ayo loni ti le tebi tebi mi Olorun awa dupe tori awa yo gbo iroyin ayo lori un gbogbo nibi gbogbo nitosi ni ona jijin ni ilu lode nile loko leyin odi layika ati ayida mi Oluwa mo dupe pe ma gbo iroyin ayo ma gbo iroyin ayo tomo tomo taya taya ti le a o gbo iroyin ayo Oluwa ma se tori awon eniyan re won yi won o gbo iroyin ayo Oluwa se tori pe iroyin ayo yo kan wa tori pe awa yo gbo iroyin ayo loni Oluwa gba ope wa Olorun oniroyin ayo o ma se tori pe ayo eni kokan wa idile wa loni ojo kewa ipade adura yi adupe tori pe a o gbo iroyin ayo adupe tori pe iroyin ayo yo kan wa adupe tori pe iroyin ayo yo wonu ile wa iroyin ayo yo wonu ebi wa o go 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 loruko Jesu Oluwa gba ope wa fun iroyin ayo ti wo Olorun ran si wa loni fun iroyin ayo to n wole wa to n wonu ebi wa o mo se obo Olorun ni iroyin ayo Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin iroyin ayo mo ti de mo dupe tori loni eyin kan ni o eyin te n gbadua yi o tori iroyin ayo yo wonu ile yin ni o Oluwa ma se tori pe iroyin ayo n wonu ile mi iroyin ayo n wonu ebi mi o mo se Olorun oni iroyin ayo tori pe mu iroyin ayo wonu ile temi wa loruko Jesu Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin ti tobi ni eyin Olorun e to gbega e to yin o ma se fun Olorun Olorun to to yin Olorun to to gbega Olorun to mu iroyin ayo wole to wa wa loni loruko Jesu Oluwa wa amen e je ka pariwo ka tun adua yin gba iroyin ayo nbo nle eleni loruko Olorun awon mugun o lo dupe pe Oluwa mo dupe wipe ninu ile temi loni iroyin ayo yo wo be wa Oluwa ni iroyin ayo yo kan yin kan leni e gbo iroyin ayo tinu yin yo mo dun wa lo dupe yen Oluwa mo dupe pe ile temi ni iroyin ayo nbo loni mo dupe pe iroyin ayo eyin Olorun yo wonu ile temi o bo ba won ko so ti e bo emi ni mo nso awa kan loluwa wina Oluwa mo dupe pe iroyin ayo yo wole temi loni gangan na ni o ya dura ni oruko Jesu ni oruko nla Jesu Oluwa mo dupe Jesu mo dupe emi mo dupe olugbala mo dupe oludande mo dupe ataye robi agogo mo dupe tori pe iroyin ayo n wonu ile mi o iroyin ayo n wonu ebi mi Oluwa mo dupe pe loni gangan ni iroyin ayo wole to mi wa o wole to ebi mi o wole to awon omo mi o wole to aya mi o wole to ebi mi lapapo Oluwa mo dupe fun iroyin ayo e to wonu idile mi loni loruko Jesu Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin Oluwa gba ope Oluwa ma se fun iroyin ayo to n wonu aye eyin eniyan won iwa loni fun iroyin ayo to n wonu ile yin fun iroyin ayo to n wonu ebi yin fun iroyin ayo te ri gba leni Oluwa ma se loruko Jesu gba ope wa Oluwa gba yin Oluwa gba ope
Oluwa gba yin Olorun gba ope emi mo gba yin Oludande Olura pada o Oluwa gba ope wa Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin tori pe o mu iroyin ayo to ile mi wa o mu iroyin ayo wonu ebi mi o ma se ogo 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 loruko Jesu gbope mi Oluwa gba yin mi eyin eniyan wonyi adupe tori pe iroyin ayo wole ti yin na loni le gbo iroyin ayo na Oluwa o ma se fun iroyin ayo yi o e to n wole to wa le yo enikokun ma se fun iroyin ayo to n wonu ebi wa Oluwa o ma se fun iroyin ayo e teyin eyan wonyi gbo leni fun iroyin idunu e to n wonu ebi yin o ma se Olorun oniroyin ayo Ona awon angeli iroyin ayo o mu won mu iroyin ayo wole wa o mo se tori iroyin ayo wole to wa iroyin ayo wonu ebi wa o mo se gbogbo nti o se se lateyin wa iroyin ayo kan wa lori epo ti se se olu o se olorun oniroyin ayo tori iroyin ayo rere o wonu ile wa o wonu ebi wa o wonu aye wa O ma se ogo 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 lodumare Jesu gbope wa Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin tori pe aye wa ni iroyin ayo kan tori pe ile wa ni irin ajo irin iroyin ayo kan tori pe aye awon mo ati aya wa a gbo iroyin ayo lona Oluwa o ma se lori ohun gbogbo to soro se lori ohun gbogbo ti o sese lori ohun gbogbo ti ko bo si adupe tori pe iwo Olorun oniroyin ayo o ba wa pade fun iroyin ayo a mo gbo iroyin ayo loni o Jesu gbope wa Oluwa gba yin Oluwa gba ope Oluwa gba yin awa eniyan re yi loru ye a mo pe wa a mu iyin wa a yin ologo a se oloba fun iroyin ayo to tobi yi o mo se o fun iroyin ayo to tobi yi o mo se o to mu to wa wa to mu to ile wa wa o mo se fun iroyin ayo yi e ta n gbo lowo lowo wa e to n wonu ebi wa yi Jesu gbope wa Oluwa gba yin Olorun oniroyin ayo o se Olorun oniroyin ayo agbe oga Olorun oniroyin ayo iyin logo ola nla o to fun oloni loruko Jesu gbope wa Oluwa gba yin Jesu gbope Oluwa gba yin Oluwa gbope Jesu Oluwa wa e je ka lo toro fun idariji ese Oluwa gbogbo ibi ti mo ti se si ese ti mo le da to le ma je ki n gbo iroyin ayo ni eyin eniyan kan wa nu pejopo yin e o gbo iroyin ayo loni loruko Olorun awon omogun iroyin ayo yo wole toyin wa lori ohun gbogbo nibi gbogbo lati bi te lero ibi te lero iroyin ayo yo wa yin kan e gbo iroyin promotion yen loni loni le je Saturday o le mo gbagbo nti e iroyin si ibi giga o ma gbo iroyin yen loni e ja lo so fọlọrun iroyin po ti bo si iroyin po rere ti sese mo gbadua o gbo iroyin na leni iroyin pe ona re ti la iroyin pe ire ti bo si fun e o gbo iroyin na leni a iroyin wi pe aye re ti dara iroyin pelu leta ayo loruko Jesu iwo lo gbo iroyin na e gbo oro Olorun eyin eniyan won yi loni ni iroyin ayo yo kan e loni ni iroyin ayo yo wole re iroyin ayo to wonu aye wo Maria Wundia eni ta koju si ta se lore iru iroyin airo tele yi Wundia ni Maria o iroyin ayo kan pe loni la koju si se e lore mo so tele bi ko Olorun loni akoju si wona a se e lore iroyin ayo yen orun kede e laye eleni
orun kede iroyin ayo nile re leni lori omo re yen to ni dojuko lori oko lori aya lori aisan yen mo sure fun loruko oluwa iroyin ayo yen yo kan idile re leni iroyin ayo yo kan yi awon omo re egbo eyin eniyan won yi e o gbo iroyin ayo loni loni gangan ni iroyin ayo yo jade si e o ni eti gbo iroyin ayo loruko baba oma ati emi mo lo gbo iroyin ayo e poruko Jesu lekan jo nina nu tarata oluwa e se to le dena iroyin ayo mi o ni mi o men to ni loni e je mura sadua oluwa e se to ni ma je kin gbo iroyin ayo to ni fun mi bi iroyin ayo ba ti de opin de ba isoro niyan o bi iroyin ayo ba ti de ohun to ti sonu ati fileyan lowo niyan mo sure fun e loruko olorun to ni aye ya ti orun loni gangan ni o gbo iroyin ayo o lori oke to ogun to le dagun mo gbadua o gbo iroyin ayo lori ohun to se to le da se tan o gbo iroyin ayo lori ogun to ba jajakadi ti o se o gbo iroyin ayo nibi to fokan si ni mo so iroyin ayo yo kan e loni orun egbo aye egba ni ori awon eniyan won e kede iroyin ayo bi oluwa ti nbe ti emi re nbe laaye eni ti mo gbero ti mo gbe iwo gba la re dani eni ti emi nfori bale fun ti mi ko si ba okunkun mule nu e mo pase sinu aye eyin eniyan won yi egbo loni iroyin ayo yo wole to e wa e poruko Jesu ke je onina e se to le ma je ngbo iroyin ayo ni oluwa dariji mi oluwa mo gbodo gbo iroyin ayo loni oni lo fojo iroyin ayo mi si e se to le ma je ngbo iroyin ayo oluwa ke dari re jimi e je ka gbo won wa soke oya adura ni oruko Jesu ni oruko nla ti Jesu oluwa dariji oluwa dariji emi mimo dariji olugbala dariji oludande dariji emi mimo dariji e se wo ni oluwa lo le ma je kin gbo iroyin ayo oni oni lojo iroyin ayo mo e se to le ma je ngbo iroyin ayo e se to le ma je ki idile mi o gbo iroyin ayo oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji e se wo ni oluwa to le dena iroyin ayo mi oni Jesu dariji emi mimo e dariji olugbala dariji emi mimo dariji loni ni mo gbodo gbo iroyin ayo e se to le ma je ki awon eniyan re yi awon ayan fe re yi awon iko re yi awon omo loju re yi ese to le ma je ka gbo iroyin ayo loruko Jesu oluwa dariji Jesu dariji olugbala dariji oludande dariji olurapada dariji olorun aye wa o olorun emi wa o ese wo ni oluwa lo le ma je ka ki iroyin ayo yi iroyin ayo ni oni mo wo yi iroyin ayo to nbo loni ese to le ma je o to wa lowo ese to le ma je ko dele wa oluwa dariji Jesu dariji ese to le de iroyin ayo wa lona ni oruko baba omo ati emi mo oluwa e dariji Jesu dariji oluwa dariji emi mo dariji emi mo dariji oluwa dariji wa ese wo ni oluwa to le dena iroyin ayo e to ye ko wole wa Jesu dariji Jesu oluwa wa o gbo ni o tun adua dariji ese ngba
mo sure fun lai mo nkan mi mo mo sure fun bi ko olorun alaye mo gbadura fun e loruko olorun awon mogun loni gangangan ni iroyin ayo yo wonu idile wa o mo gbadura iroyin ayo ohun rere to gboru eri lati igba ti odun ti bere loni ti adura yi pe ojo kewa mo sure fun e o gbo iroyin ayo na o e gbo bayi lolu awon mogun wi ah loni ko gbodo di ola iroyin ayo eyi teniyan gbo ti aye eniyan fi nyi pada iroyin ayo teniyan gbo ti oni eniyan fi nla iroyin ayo teniyan gbo ti aye eniyan fi ndara mo gbadura loni iwo ni o gbo iroyin ayo na iroyin ayo to nilo to fi lo ipele to kan iroyin ayo to nilo ti aye re yo fi goke lo sibi giga e gbo loni bayi lolu awon mogun wi o gbo iroyin ayo na iroyin ayo ti ayan mo re nilo ti o fi fon jade iroyin ayo ti o pase ti o lana debi ogo fun e iroyin ayo ti o lana ti o fi o saarin awon eniyan to wa loke iroyin ayo yi bayi ni eni to ni ayeye ati orun olorun majemu we o gbo iroyin ayo na loni e ja pariwo lohun oke gbogbo ese to le ma je ki iroyin ayo wole mi ah eyin eyan won yin sun ni e di e laju yin bi te we e mo sun e gbadura yi gbogbo ese woni oluwa to le ma je ki iroyin ayo temi o wole mi oluwa dariji loru yi e gbo nsoke o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko nla jesu Oluwa ese kese to le ma je ki iroyin ayo wole tomi wa to le ma je ki n gbo iroyin ayo tite mi Oluwa dariji Olorun e dariji Olugbala dariji emi mimo dariji Oluwa dariji Jesu dariji Oluwa dariji Jesu dariji Olorun dariji e se to le ma je ki iroyin ayo temi o kan mo e se to le mo mu mi gbo iroyin ayo loni to fi eni e se to le ma je n gbo iroyin ayo mi loni oluwa dariji emi mimo dariji olugbala dariji eyin eniyan won yi e se to le de na adura yin e se to le ma je ki idahun adura re o to e wa loni ese to le ma je ko gbo iroyin ayo loni oluwa ko dariji eyin eniyan won yi ki oluwa ko dariji emi mimo dariji olugbala dariji jesu dariji jesu kristi oluwa wa o e poruko jesu le kan wipe oluwa ro mi ni agbara tori iroyin ayo nbo loni o e ko sile yin eyan wonyi bayi ni en to ni aye ya ti orun wi o gba leta iroyin ayo loni leta ayo yen oni lori gba leta ayo yen oni lori gba phone call iroyin ayo yen oni lo gbo lati bi giga o gbo iroyin ayo lati ona jijin o ma gbo iroyin ayo lori ohun rere to n wa o gbo iroyin ayo ni ti omo ni ti aya ni ti oko re o ma gbo iroyin ayo ni ti ise ni idawole re o gbo iroyin ayo ni ti ojo ola rere re aton gbogbo to n to ni rere o ma gbo iroyin ayo loruko olorun awon omo ogun loruko jesu kristi ti nasareti mama yi o gbo iroyin ayo loni baba yi o gbo iroyin ayo arakunrin yi o ma gbo iroyin ayo oni ni kun ni di ola iroyin ayo yo wole to e wa leni ni kun ni di ola iroyin ayo yo wonu e bi e nibi ta yo ti lero a iroyin ayo yo kan nibe
nibi teni yon fokan si, o boy lo nyan yon be. Ek pari wolon oke, olu alo meni agbara eme mima, tore meni lo nyan yon kan, olu alo meni eme mima ati agbara, romini agbara ati eme mima, oya adura ni oruko Jesu, ni oruko Jesu, ni agbara je Jesu, olu alo meni agbara, agbara eme mima, Oluwa lo mi ni agbara tori lo ni gangan ni iroyin ayo wole mi o tore mi yo gbo iroyin ayo loni nibi gbogbo ma gbo iroyin ayo yo kan mi ma gba leta iroyin ayo nibi gbogbo ma gba leta iroyin ayo eti gbo iroyin ayo mo dupe pe temi ni oluwa mo dupe pe ma gbo iroyin ayo awon omo mi yo gbo iroyin ayo Aya mi yo gbo iroyin ayo ro mi ni agbara emi mo bi mo tin lo gbo iroyin ayo loni ta ya to mo ro wa ni agbara ro wa ni agbara ro wa ni agbara eyin eniyan won yi be tin lo gbo iroyin ayo loni ko lu akoro yin ni agbara oluwa ro yin ni agbara jesu oluwa wa e ja poruko jesu ko nina loni Oluwa idiwo wo lo le wa niwaju iroyin ayo to ye kin gbo. Oluwa mu idiwo kuro niwaju iroyin ayo mi. Oluwa balogun pasia wo lo le wa niwaju iroyin ayo mi oni. Oluwa mu kuro oya adura ni oruko Jesu. Ni oruko Jesu ni agbara je Jesu. Oluwa o idiwo wo lo le wa niwaju iroyin ayo mi. Oluwa mu kuro Jesu mukuro olugbala mukuro emi mimo mukuro idena wo lo le wa niwaju iroyin ayo to ye kin gbo loni oluwa mukuro tani balogun pasia eniyan ta lo balogun pasia okunkan to le dena iroyin ayo mi loni oluwa mu kuro lona Jesu mukuro lona oluwa mukuro lona gbogbo balogun pasia to le dena iroyin ayo rere mi oni tori oni la fi si tori oni la ko tori oni loluwa wi gbogbo balogun pasia to le wa niwaju iroyin ayo to ye ko kan mi leni to le dena iroyin ayo mi oluwa mu kuro lona jesu mu kuro lona idiwo idena to le wa niwaju iroyin ayo mi iroyin ayo aye mi iroyin ayo to ye ngbo loni iwo balogun pasia to le wa niwaju iroyin ayo mi oluwa ba wi loni oluwa mu kuro oluwa mu kuro oluwa ba wi oluwa mu kuro oluwa ba wi oluwa mu kuro oluwa ba wi oluwa mu kuro idiwo idena balogun pasia wo lo le wa niwaju idahun adura mi o na oluwa mu e kuro loruko oluwa amu kuro loruko jesu nasareti amu kuro idiwo idena wo lo le wa niwaju iroyin ayo re o ni mo gbadua fun e loni o gbo iroyin ayo ni oruko jesu kristi o ma gbo iroyin ayo loruko baba omo ati emi mo o ti gbo iroyin ayo lodun yo iroyin ayo to ju iroyin ayo to ti gbo lodun lo loni gangan o gbo iroyin ayo na mo gbadua gbogbo balogun pasia gbogbo ijoba okunkun gbogbo to le fe dena iroyin ayo ni oluwa pale won mo pe oruko jesu ji o nina se o soro nsun ni o oluwa idiwo wo ni idena wo ni lo le wa niwaju iroyin ayo to ye kin gbo oluwa loni lo ko oluwa loni lo seto iroyin ayo mi si idiwo idena to le mo je ngbo iroyin ayo oluwa mu kuro jesu mu kuro egbo nsoke oya adura ni oruko jesu ni oruko jesu ti nasareti iwo idiwo idiwo amu e kuro iwo idena amu e kuro niwaju iroyin ayo mi oni
amu idiwo kuro loruko baba loruko omo ni oruko olorun emi mo ni oruko ti baba ni oruko ti omo ni oruko ti olorun emi mo iwo nta npe ni idiwo iwo nta npe ni idena ni waju iroyin ayo mi toni oni ni oluwa ko gbodo di ola eni lo mo ko gbodo di ola eni la fi si eni ni wo olorun so eni lo pe ki isola lo pe loni ni oluwa ogun kogun ijoba kijoba okun kokun owo kowo idiwo kidiwo idena kidena to le wa ni waju iroyin ayo mi oni to le wa ni waju leta ona bayo mi oluwa mu kuro jesu mu kuro mo sure fun e ma idiwo aye re oluwa mu kuro idena aye re oluwa mu kuro idiwo idena to le dena dura ati imuse ati iroyin ayo re oluwa mu kuro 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 idiwo idena balogun pasia balogun okunkun ijoba okunkun to le diwo idahun adura re oni to le diwo iroyin ayo oni oluwa mu kuro jesu oluwa wa e pe oruko jesu christ le kan soso e pe na mi mimo le kan wa ni iwo iroyin ayo mi o ya ma botara lodo mi iwo iroyin ayo mi lai ni diwo lai ni dena wonu ile mi wa iwo iroyin ayo mi loni ni ko gbodo di ola faran o ya adura ni oruko jesu ni oruko nla jesu iwo iroyin ayo mi loni ni o ya wole mi wa loruko baba loruko omo loruko emi mi mo iwo iroyin ayo mi wole to mi wa o ine mi mi mo o ine mi mi mo o ine mi mi mo o iwo iroyin ayo mi wole mi wa loni ko gbodo di ola iwo iroyin ayo mi faran loruko oluwa iwo iroyin ayo tolorun se leri e lona to seto re olorun mi o olorun aye mi o iroyin ayo aye mi to seto re lona o ya wole wa loruko oluwa wole mi wa mo sure fun e ma iroyin ayo yen yo wole e wa iroyin ayo loni yo faran ninu ile re ki iroyin ayo ko faran ninu ise re ki iroyin ayo ko faran o gbo iroyin ayo loni loruko jesu o ma gbo iroyin ayo loruko baba o ma ti emi mo iroyin ayo lati odo olorun wa oni la seto e si o gbo loni iroyin ayo yen o ma gbo o gbo iroyin ayo o gbo iroyin ayo o ni gbo ro banije mo iroyin banije yen opin de ba lato nilo o gbo iroyin ayo jesu oluwa wa o gbadua otutu nsun oluwa fopin si iroyin banije nu aye mi o ninu ile temi oluwa fopin si iroyin banije iwo iroyin ayo wole mi loni iroyin banuje ironu iroyin to ma nfa ironu iroyin buburu oluwa fopin si e loni iwo iroyin banuje olorun ba e wi olorun fopin si iwo iroyin ayo wonu le temi wa loni o wonu aye mi wa wonu ebi mi wa o ya adura ni oruko jesu ni oruko jesu ni agbara je jesu ine mi mi mo o iwo iroyin banuje oluwa fopin si e loni mi o tun gbo iroyin banuje mo iwo iroyin banuje oluwa tilekun mo e oluwa fopin si jesu fopin si olorun fopin si mo sure fun e loni
iroyin ayo yo wole re wa loruko baba o ma ti emi mo o ma gboro yin ayo loni ni oni gangan ni mi o soro ola loni ni mo pe loni ni olorun wi loni ni olorun so iroyin banuje ninu aye re iroyin banuje ninu ile re iroyin banuje lori omo iroyin banuje lori oko iroyin banuje lori ayanmo e iroyin banuje lori ati serere iroyin banuje lori idawole iroyin banuje ninu igbeyawo oluwa fi opin si oluwa fopin si oluwa fopin si aye wa nilo iroyin ayo lati odo olorun wa aye wa nilo iroyin ayo lati odo olorun wa aye wa nilo iroyin ayo iwo iroyin ayo wonu aye awon eyan won wa loni oni oni yi gangan ni o gbo iroyin ayo ni oruko ti baba oruko ti omo ni oruko ti olorun emi mo ni oni gangan ni o ma gbo iroyin ayo loruko Jesu ti Nazareti oni gbo iroyin banuje mo iroyin banuje yen opin deba opin deba opin deba opin deba opin deba opin deba iroyin banuje olorun fope si oni gbo mo oni gbo iroyin banuje mo oni gbo iroyin aisan mo oni gbo iroyin ekun iroyin to ma n ba ni ninu je o tun ba won gbo laye mo loni gangan ni iroyin ayo ko wole re wa yo wole yo wole yo wole yo wole yo wole yo wole Jesu oluwa wa e gbadua oluwa lori ohun ti mo nse ti mo nse ti oluwa je ki n gbo iroyin ayo oluwa lori ohun ti mo nda wole ti o yori lori ohun ti mo nbere ti mi o ri gba e je ki mi na gbo iroyin ayo oluwa leta adura mi ojo to ti pe olorun je n gbo iroyin ayo loni lori e e gbo soke oya adura ni oruko Jesu mo sure feyin eyan wonyi adura ojo pipe yin to ti gba e be adura ojo pipe re loni o gbo iroyin ayo orun dahun adura yen oluwa mu ibere yen se oluwa dahun adura wa adura ojo pipe yen to ti nidiwo to ti nidena adura ojo pipe ti esu ti jokule adura ojo pipe ti esu ti baje adura ojo pipe te esu ti ni oni bo si loni iroyin ayo kan o gbo iroyin ayo lori ohun ini e ti aye ti baje lori ohun ini e ti aye ti towo bo lori ohun ini e ti okoko ti towo bo loni ni oluwa mu owo won kuro o gbo iroyin ayo lori aye aya re aye oko re aye awon omo re eti aye ti fo ba ti okoko ti fowo ba eti aje idile ti okoko idile ti fowo ba loni o gbo iroyin ayo lori oke to ogun to n jabo agbe ogoke na loni o gbo iroyin ayo lori owo to n se yen ati idawole o ma gbo iroyin ayo lori aye re ti o fon lori irin ajo re ti o nituma loni lo gbo iroyin ayo eyin eyan wonyi iroyin ayo ja wole yin lojiji loni mo gbadua fun e lojiji ki iroyin ayo ko ja wonu ile re iroyin ayo ja wonu ile wa lo loni ne oni di ola oni lo mo ko dola o ogun aye yin loni opin deba iroyin ayo wole wa bi namba ti wole okukun ma sa pada ni iwo iroyin ayo olorun yo faye gba e Jesu oluwa wa e poruko Jesu lekan konina e pe ina mi mo oluwa faye gba iroyin ayo ko lati wole mi
iwo iroyin ayo ja wonu ile mi lojiji loni oluwa faaye gba iroyin ayo lati wonu ile mi loni oya adura ni oruko Jesu ine mi mimo oluwa faaye gba iroyin ayo lati wole mi loni oluwa faaye gba lati wonu ebi mi loni oluwa faaye gba iroyin ayo iroyin ayo je ko ja wonu ile mi iwo iroyin ayo ja wonu ile mi lojiji iwo iroyin ayo ja wonu ebi mi lojiji loni emi yo gbo iroyin ayo ni oruko ti baba omo emi mi loni ma gbo iroyin ayo ti le mi tebi tebi mi laarin ibi kibi lona kona nigba kigba emi yo gbo iroyin ayo iwo iroyin ayo wonu ile mi oluwa mo be olone oluwa faaye gba iroyin ayo lati wonu ile mi wa fi aye gba iroyin ayo iwo iroyin ayo ja wonu ile mi wa iwo iroyin ayo ja wonu ebi mi wa mo sure fe yeyin won yi iroyin ayo ko wonu ile ota se otako ki iroyin ayo ko wonu ile bo ti wu ki ogun aye re o le to bo ti wu ko gun aye re o lagbara to bo ti wu ki ogun idile o le to bo ti wu ki ogun okunkun to ndoju ko o le to bo ti wu ki ota ati awon okunkun ki won pabudo ti aye e to mo gbadua loruko Jesu iroyin ayo yo ja wole e iroyin ayo loni ni koni di ola eyin ke lo ko le oni ni iroyin ayo nla yo wole to e wa lo gbo iroyin ayo lo gbo iroyin ayo Jesu oluwa wa eja so fọlọrun oluwa jowo gbogbo enikeni to ma mu iyin buburu wa sa laye ka aye mi gbogbo awon angeli oni iyin buburu eyin angeli te ma mu iyin buburu to ni wa laye ka aye mi oluwa le yin danu oluwa le won danu awon angeli to ma mu iyin buburu wa awon eniyan ti rire so awon eniyan ti ki rire wi laye ka aye mi oluwa le won jina angeli oniroyin ayo yi aye mi ka yi ile mi ka yi aye awon omo mi ka yi ebi mi ka o ya adura ni oruko Jesu egbo ine mi mimo o mo pase loruko oluwa eyin angeli te ki mu ni iroyin ayo eyin angeli oni iyin buburu laye ka aye mi oluwa le yin wole lo oluwa le yin wo gbo eyin angeli oni iyin buburu eyin angeli te ma royin banuje kiri eyin angeli te ki soro yin rere eyin angeli okunkun eyin angeli ota adile eyin angeli agbepe dani eyin angeli okunkun eyin angeli awon aje eyin angeli emi osu te ma mu iyin buburu kiri laye ka aye mi le wa ni laye ka le mi le wa ni oluwa le yin wole eyin angeli oni iyin rere to ma mu iyin ayo to ni wa to ma mu iyin se logo wa eyi aye mi ka angeli ologo angeli to ma fon pe regidi angeli to ma fon ipe ayo angeli to ma fon ipe ibukun to ma fon ipe orire eyin angeli oni iyin ati iroyin ayo e wole mi wa e wonu ebi mi wa mo sure feyin eyan wonyi ta langeli esu bi eyan ta leniyan bi esu angeli ta ni ko mu iyin rere wari ta ni ko mu oro rere wari ta langeli to ma so iyin buburu angeli okunkun to ye aye ka angeli ti ki mu royin ayo wa angeli to ye ka ti bi fin sumo angeli to ye aye ka ti ore ofi wa eyin angeli okunkun eyin angeli esu laye ka aye awon eyan wonyi oluwa le yin danu oluwa le won wole nibo langeli ka ti wa oluwa da pada sibe nibo langeli okunkun ti wa oluwa da pada sibe eyin angeli te ki mu iroyin ayo wa eyin angeli oni iyin buburu
Eyin angeli te n so tele bi, eyin angeli to ma ro nkan bi, eyin angeli te ki ro re ro ni layi ka yi awon eyan wonyi. Oluwa le yin wo gbo, Oluwa le yin wole, Oluwa le yin wo gbo, Oluwa le yin wole. Mo sure fe yin eyan wonyi lati oru oni lo. Angeli oni iyin rere to ma mu iroyin ayo wa. Ah, ko sunme loni, ko wole re wa. Mi meni na ninu pejopo yi sugbon mo gbadua fun e iroyin ayo loni ni yo wole o iroyin ayo wole won loruko oluwa wole won ile re iroyin ayo o jawo be loni iroyin ayo yo wole e wa o wole re wa o wole e wa o wonu ile e o wonu ile e iroyin ayo yo to e wa o gbo iroyin ayo se loruko oluwa ni o gbo iroyin ayo yen ti e lo je ti enu o wole wa o gbo iroyin ayo lati ibi to fokan si ni ibi giga nla iroyin ayo yo wa aye fun embe laarin olola laarin oloro eniyan iroyin ayo yo wa aye fun em o ma gbo iroyin ayo o gbo iroyin ayo Jesu oluwa wa wa ni iwo eti mi gboro olorun eti mi gboro olorun o tun gbo iroyin ibanuje mo eti mi gboro olorun o tun gbo iroyin ekun mo eti mi gboro olorun o tun gboro iroyin ibanuje o gbo iroyin ofo mo eti mi gboro olorun lati oru yi lo ma gbo iroyin orere o gbo iroyin orere leni iwo eti mi gboro olorun loni o gbo iroyin orire o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni agbara je Jesu eti mi gboro olorun o ni gboro yin banuje laye mo iwo eti mi gboro olorun o ni gbo iroyin ofo laye eti mi gboro olorun o ni gbo iroyin ekun eti mi gboro olorun o ni gbo iroyin banuje o ni gbo iroyin ijakule eti yi gbo oro olorun loni ma gbo iroyin ayo ma gbo iroyin ayo iwo eti latoni lo iroyin ayo yo kan o gbo iroyin ayo loni mo sure fe yin eyan wonyi eti yin ko tun gbo iroyin banuje mo o ni gbo iroyin banuje mo iroyin ofo o ni ma won gbo laye mo iroyin ijakule o ni ba won gbo mo iroyin iku o ni gbo mo iroyin ijakule lati bi giga o ni gbo mo iroyin ko sese o ni gbo mo iroyin pe nkan baje tabu daru o ni gbo mo iroyin wi pe ibi mo ni o ni gbo mo iroyin alakala irankiran o ni gbo mo iroyin faseyin ati idaduro o ni gbo mo lati oru ye lo o gbo iroyin ayo eyin eniyan wonyi latoru ta wa yi gangan ni iroyin ayo kan e o iroyin ayo wole o iwo lo ni iroyin ayo yi o ma gbo iroyin ayo loruko oluwa o gbo iroyin ayo loruko Jesu o gbo iroyin ayo olorun ayeraye o o ya mu iroyin ayo ton wa eyin eniyan wonyi lati oru oni lo olorun ayeraye o mu iroyin ayo toyin wa o mu iroyin ayo toyin wa loruko oluwa a mu iroyin ayo to e wa lori n to n dawole mi o mo yi ni iwo yi o sami o iroyin ayo wole to e wa iwo ni won ba wi o gbo iroyin ayo loruko Jesu lo gbo iroyin ayo loruko baba ma ti emi mo o gbo iroyin ayo o ni sunkun mo lori idawole yen o ni sunkun mo ona bayo la fun e o gbo iroyin ayo o gbo iroyin ayo Jesu oluwa wa wa gbadura iwo ariwo ekun laye ka mi oluwa da eduro o ri obirin yen ni omo re ku Jesu se kini Jesu n koja ati e loni
ori ti awon eniyan sokun ngba to ri tan sokun o nbi won ki lo sele won ni omo kunrin kan soso ti obirin ibi on lo fun sanle to si ku yi o oni edu o je jare o fo topo sina o fa omo kunrin na jare o fa le ya re lowo wa pariwo iroyin ekun laye ka mi oluwa da eduro titi lai lai iroyin ofo laye ka mi oluwa fopin si e iwo iroyin ijakule lati oni lo olorun tilekun mo e gbon soke o ya dura ni oruko jesu ni oruko jesu ni oruko nla jesu iwo iroyin ekun laye ka mi a da eduro loni iwo iroyin ofo laye ka mi a fopin si e lati oni lo mi oni gboroyin ekun laye mi oni gboroyin ofo laye mi oni gboroyin banuje latoru oni lo iroyin ayo wonu ile mi wa o wonu ile mi wa lori ohun ti mo fa ti mi o ri fa ma gbo iroyin ayo oluwa eyin eniyan won yi mo da duro ni iroyin ofo laye ka oluwa da duro iwo iroyin ko sese iwo iroyin ko bo si ha ki lo nje be oluwa da duro layika yi awon eniyan won yi layika le won layika irin ajo won iwo iroyin ofo iroyin banuje iroyin ijakule iroyin ko sese oluwa fopin si e olorun da duro oluwa fopin si oluwa da duro ki lo nje ko sese bibeli wi pe nitori ko si ohun ti olorun ko le se loni ni ko gbodo di ola iroyin ayo kan e loni lori ohun ta ni o sese yen ki lo nje be waju olorun o ko so ohun ti o sese fun mo gbadua loni o iroyin ayo lori ohun to fa ti o se fa lori ohun to se ti o sese o gbo iroyin ayo o ma gbo iroyin ayo wa gbo iroyin ayo yo sese fun yo bo si fun oro re yo dayo aye re yo fun ipin re yo fun ayimo re yo fun ipe re yo fun ogo re yo fun yo fun yo sese fun e o ma sese fun aye re yo bo si ona re yo bo si ile re yo sese ore re yo sese o gbo iroyin ayo o ma gbo iroyin ayo o ma gbo iroyin ayo jesu oluwa wa e ja so fun gbogbo olote eniyan to de na iroyin ayo mi oluwa kale won mo soju kan oluwa kale won mo soju kan olote eniyan ayare kereke eniyan to se kini to de na iroyin ayo mi oluwa pa won po soju kan ba won ti soju kan egbon soke o ya dura ni oruko jesu oruko na jesu iwo olote eniyan eyin olote eniyan to wa ninu irin ajo mi ti o je ki iroyin ayo mi o farahan oluwa gba yin soju kan oluwa pa yin po soju kan oluwa pa yin ti soju kan iroyin ayo wonu ile mi wa wonu aye mi wa wonu ise mi wa wonu owo mi wa wonu idawole mi wa eyin olote te de na iroyin ayo mi oluwa pa yin po soju kan oluwa gba yin ti soju kan oluwa tilekun mo yin soju kan iroyin ayo te de yin olote ojode o wole wa mo sure fe yin eyan wonyi gbogbo olote to n sakoso aye yin amu won kuro gbogbo olote to n sakoso ile yin amu won kuro gbogbo olote to n sakoko asakoso finances yin amu won kuro olote layika yi ati ayanmo re ki olorun ko pale won mo oluwa mu won kuro jesu mu won kuro olote eniyan ti o je ki iroyin ayo kan aye re loni oluwa pale won mo oluwa sa won ti soju kan oluwa gbe won ti soju kan oluwa mu won de oju kan mo gbadura loni iroyin ayo re yo to e wa loni iroyin ayo re yo to e wa iroyin ayo yo yi e ka
lọtun lo si loni o ma gbo iroyin ayo lati bi to lero ibi to lero o gbo iroyin ayo ninu aye omo ninu aye aya lori irin ajo won o ma gbo iroyin ayo loni ojo kewa gan ni loruko oluwa awon ogun o gbo iroyin ayo o ni nibanuje mo o ni sofo mo o ni sunkun o ni sunkun o ni sofo mo o ni jiya mo loni o gbo iroyin ayo loruko baba loruko omo lo gbo iroyin ayo o ma gbo iroyin ayo ona bayo yo la gbogbo olote to de iroyin ayo re lona emi mimo fi won sinu ide loruko jesu oluwa fi won sinu ide gbogbo afeni mo fe ni denu gbogbo ani to fe ti o fe ni denu gbogbo en to fe ti o fe denu gbogbo olote ni gbogbo en ton lulu sise sise fun e to tun bere re gbogbo en ton lulu mo jo lo mu eyin re ton yin mu si gbogbo olote eniyan ton fe ko sise gbogbo olote eniyan ton fe ko subu gbogbo olote eniyan ton fe ko kabamo lori idawole eyin olote yi kako pe ile gbigbe ni olote eniyan yo ma gbe egun ati osusu ni yo si ma wu fun won lati je mo gbadua olote eniyan layi ka ti aye re oluwa sa won ti si ile gbigbe oluwa da won sibe oluwa da won sinu ile gbigbe egun ati osusu oluwa fi fun won lo nje gbogbo eyin eniyan won yi olote eniyan ti o je royin ayo kan e ti o je royin ayo dele gbogbo eni ti o fe fun re gbogbo eni ton ro biro e gbogbo eni ti o faye re fun itesiwaju gbogbo eni ton binu itesiwaju gbogbo en ton binu iserere gbogbo en ton fenu bae je gbogbo en ton fenu ro e kiri gbogbo en ton fenu sepe fun e gbogbo en ton gegun ikun fun e gbogbo en ton pe ayajo le lori gbogbo en ton pe ogede le lori gbogbo en ten gbebo gbogbo olote eniyan ti iserere re nbinu gbogbo olote eniyan ti o je royin ayo kan ile gbigbe oluwa ko won lo si ile gbigbe oluwa gbe won lo si ile gbigbe egun ati osusu loruko jesu oluwa fi fun won lo nje gbogbo eni to ba se competition to n ba e sare eje gbogbo en to n ba ye eyin eniyan won e sare eje gbogbo eni to ma yin sare eje gbogbo en to n ba mi yin se fami nfa gbogbo en to ba fa nkan to n ba ye re fa nkan gbogbo en to n le pa re gbogbo olote eniyan layika aye ati ayidara mo gbadua ile gbigbe Olorun da won sibe egun ati osusu oluwa fi fun won lo nje egun ohun osusu fi fun won lo nje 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 mo sure fun esa mo sure fun ema loni gangan iroyin ayo to gbo lati bere odun yi o gbo iroyin ayo na iroyin ibukun eyen ni ibukun re eyin eniyan ibukun re eni to fe ta e lore ibukun eni to fe fona ibukun oniroyin ibukun eyi to ye ko wa ekan eyi to ye ko wa ri loni loruko jesu o pade re o ma pade iroyin ibukun re oni oni lo gbo o gbo loni ona ibukun oni ta seto soni oni ni yo la loruko oluwa o gbo iroyin ayo o gbo iroyin ayo lati bi giga o ma gbo iroyin ayo gbogbo ibi kibi to ba lo loni iroyin ayo yo kan nbe iroyin ayo a o fi pe jade a o pe jade laarin awon eyan iroyin ayo lo ma gbo iwo o bo ti wo ka awon eyan gbo iroyin banuje to loni iwo ni mo nba wi loruko oluwa iwo yo gbo iroyin ayo bo ti won ki awon eniyan ko gbo iroyin banuje to iwo isa loruko oluwa iwo ima iwo broda iwo sister o gbo iroyin ayo loruko oluwa o ma gbo iroyin ayo lori ete lori n to lo se mo gbadua lori n to dawole o gbo iroyin ayo loruko baba ma ti emi iroyin ayo yo jawole Olorun lekan si faye gba iroyin ayo lati wonu ile awon eniyan
loni oluwa faye gba iroyin ayo iwo iroyin ayo wa kan loni wa wari iroyin ayo wa kan lori ore lori ojulumo lori ebi lori egbon aburo lori awon ore ti ota ti de mo oju kan lori oro ore ti ota ti kidnap lori olore ti ota ti gbe pamọ lori olore ti ota ti gbe pamọ lori olore ti okoko ti gbe pamọ lori olore ta nwa ta ti foju kan mo gbadua loni o gbo iroyin ayo a o gbo iroyin ayo loni ni mo so tele si aye iwo to nwo mi iroyin ayo to gbo lati bere odun yi loni ni yo wole wa a koju si maria wundia angeli so iroyin ayo fun aye gbo orun si mo iroyin ayo to maria wundia wa pe o finu soyun o bi olugbala iroyin ayo yi loni ile re lo nbo ile re lo nbo ile re lo nwo iroyin ayo wole iroyin ekun dopin ekun ti dopin aini dopin ofo dopin ijakule dopin amubo orere dopin ofo dopin ekun dopin aiserere dopin ailayo dopin aini wegbelu dopin ailona bayo dopin isise erin jeje liri opin deba iroyin ayo yo wole to ewa loruko baba omo ati emi mu iroyin ayo yo wole to ewa lori exams to nse yen to reti result loni lo gba letter ayo o gbo iroyin ayo lori immigration interview to se to reti result o gba green card yen o gba we gbelu yen iroyin ayo wole wa lori ore lori ore lori ore lori ore lori olore re to wa ninu ide awon eniyan to wa ninu ahamota loni orun yo shawari e o gbo iroyin ayo yo wole e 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 angeli to npin iroyin ayo kiri o ya pin ti awon eniyan won fun won pin ti wa fun wa pin ti won fun wa pin ti wa fun wa pin ti wa fun wa angeli to ngbe iroyin ayo kiri agbaye o ya ya nile wa loni ni ko ya nile wa ile temi ati ile awon eniyan won yi angeli to npin iroyin ayo kiri agbaye angeli ti oni se meji ju ko pin iroyin ayo lo ile mi ile awon eniyan won yi o ya wo be loni fi be sele loni gangan na mo pase loruko oluwa o ni jiya mo o mo gbadua ogun to nje latori sun ibiwa oluwa sewole ogun amubo rere loni ni ko gbodo di ola oluwa sewole orere to nfi ojo aye re lekiri orere to ti le lodun mefa to ti le lodun meje mejo mesa ati mewa eti o bo si loni gan ni o gbo iroyin ayo lori e loruko baba omo ati emi mo iwo angeli to npin iroyin ayo kiri gbogbo eyan to nwo mi papata o ya pin iroyin ayo nle won wole won lo pin iroyin ayo lobe wole won lo pin iroyin ayo lobe o gbo iroyin ayo ota fe ota ko iroyin ayo kan won okunrin yen wi pe ni igba kan emi ti fojuri sugbon nisinsin yi mo le rina o ni okunrin yen o tu itosile o fi se amo o si fi kun oju mi mo si rina mo pase loni ni jesu a kiri sore o jesu oniroyin ayo o lo kiri lo o kiri debi ti okunrin yen wa leti adagun odo betsaida fun 37 years ko ri iyanu latojo yen bo ni ojo ti jesu de oniroyin ayo nla yen de ayeraye de agbakete re o si lo le enjoy ogun 37 years ise mi o modun to ti wa nu ogun loni ni ko gboro di ola iroyin ayo kan e loni o gbo iroyin ayo loruko baba loruko omo loruko emi mu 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 loruko baba
loruko mo loruko emi mo o gbo iroyin ayo o gbo iroyin ayo o gbo iroyin ayo adupe pe o ti gbo ogo ni foruko re adupe pe o ti da ogo ni foruko re a o ma yin o a o si ma gbe oga Jesu Kristi Oluwa Toluwa lawa amen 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 ni oruko nla Jesu hallelujah meje si olorun oya o hallelujah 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 ugo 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 folorun